Praise God. Praise God. Praise the living Jesus. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Olúwa fún mi ní mẹ́sẹ̀jì kan ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Àtọ́jú ìran mò ń gbọ́ ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run tó já sí ọ̀nà ìgbàlà. Ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run tó já sí ọ̀nà ìgbàlà. Ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run tó já sí ọ̀nà ìgbàlà. Mo bá èrò mi mo bá sáré kọ́lẹ̀ nígbà tó lọ fún mẹ́sẹ̀jì kí n má bàa gbàgbé. Mo bá wá ọ̀rọ̀ Ọlọ́run tó bá mu ní Bíbélì. Mo bá pàdé nínú ìwé Isaiah 35 verse 8 ẹ̀ka kan. Ó ní òpópó kan yóò sì wà níbẹ̀ àti ọ̀nà kan a ó sì máa pè é ní ọ̀nà ìwà mímọ́. Aláìmọ́ kì yóò kọjá níbẹ̀ nítorí òun ó wà pẹ̀lú wọn. Àwọn èrò ọ̀nà náà bí wọ́n tilẹ̀ jẹ́ òpè wọn kì yóò ṣí. Ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run, ibẹ̀ Jésù yóò wà pẹ̀lú wa níbẹ̀. Yóò máa bá wa gbé níbẹ̀ ní ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run. Ẹlẹ́ṣẹ̀ kò lè débẹ̀, olè kò lè débẹ̀, òpùrọ́ kò lè dúró lójú ọ̀nà náà, onírọ́ pípa kò lè rìn lójú ọ̀nà náà, alágbèrè kò lè rìn lójú ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run, abọ̀rìṣà kò lè rìn lójú ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run, onílára ènìyàn kò lè rìn lójú ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run. Ẹni tí kò bá dẹ̀ ti tọ́ ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run kò lè dé ilẹ̀ ìgbàlà, òun náà ní párádísè ti ọ̀run. Ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run tó já sí ọ̀nà ìgbàlà bí Olúwa ṣe fún mi mẹ́sẹ̀jì yẹn nìyẹn. Gbogbo ènìyàn tó wà nínú ayé yìí ló ní láti rìn ní ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run tó já sí ọ̀nà ìgbàlà kí a lè ní ìyè àìnípẹ̀kun. Láì jẹ́ pé a rìn ní ọ̀nà yìí, a ò lè wọ párádísè láti lọ bá Jésù jọba. Àti ọkùnrin, àti obìnrin, àti òyìnbó, àti èèyàn dúdú la gbọ́dọ̀ rìn ní ojú ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run tó já sí ọ̀nà ìgbàlà. Ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run yìí òun ló ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti rìn. Even a rí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ní wọn ti ẹ̀ sọ nípa ẹ̀ mọ́. Wọ́n ti gbé jù sí ẹ̀gbẹ́. Ṣùgbọ́n ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run dídán ló jẹ́ fún gbogbo ènìyàn láti rìn. Ẹni tí kò bá rìn ní ojú ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run tó bá kú, irú ènìyàn bẹ́ẹ̀ yóò lọ sí ọ̀run àpáàdì. Ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run yìí ẹni tá a lè rìn ní ọ̀dọ̀ rẹ̀, tá a lè kẹ́kọ̀ọ́ ní ọ̀dọ̀ rẹ̀, ẹni tó jẹ́ pé òun gan ni ọ̀nà ìwà mímọ́ yìí, òun náà ni Jésù Kristi. Ẹni tó ní gbogbo agbára láyé àti ọ̀run, ẹni tó jẹ́ pé òun nìkan ló jẹ́ mímọ́, òun ló jẹ́ pípé. Kò sí wòlíì kan tó jẹ́ pípé nínú ayé ju Jésù Kristi nìkan ṣoṣo lọ. Òun lẹni tí kìí kú, òun lẹni tí kìí ṣá, ó wà láàyè síbẹ̀. Ó ní ọ̀nà, ó ní ìyè, ó ní òtítọ́. Ẹ jẹ́ ká wo ohun tó ń fúnra rẹ̀ sọ nínú ìwé John 14:6. Ká mọ ìtumọ̀ ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run tó já sí ọ̀nà ìgbàlà. John 14:6. Jésù wí fún wọn pé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi.
ìwọ ọmọ ènìyàn, ọ̀nà wo ló fẹ́ gbà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ní Párádísì? Ọ̀nà ló fẹ́ gbà lọ sí ọ̀dọ̀ Jésù fúnra rẹ̀ bí kò ṣe pé o bá rìn ní ọ̀nà ìwà mímọ́ ni. Ọ̀nà ìwà mímọ́, ọ̀nà tí ń kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ibẹ̀ ló lè gbà. Bó bá gba ọ̀nà mìíràn, o ò lè wọ Párádísì, ohun tó dá mi lójú ni. Bó bá gba ọ̀nà ìbọ̀rìṣà, o ò lè wọ Párádísì, ohun tó dá mi tí mo ń sọ̀rọ̀ lójú ni. Bó bá gba ọ̀nà ẹ̀sìn mìíràn tó o tẹ̀lé Jésù pẹ̀lú òtítọ́ àti òdodo, o ò lè bọ́ sójú ọ̀nà Párádísì. Bó bá tún lọ ń tẹ̀lé Jésù tá ń rí ọ nínú ẹ̀ṣẹ̀, ó ń dá ẹ̀ṣẹ̀, o ò lè lọ sí ojú ọ̀nà Párádísì, o ò rìn ní ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run. Àwọn tó ń rìn lójú ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run, òun ni àwọn tó ń sá fún ẹ̀ṣẹ̀, tó ń kíyèsára. Àwọn tí wọ́n ń kíyèsára, tí wọn kì í dédé bínú sí òdì, wọn kì í ṣe oníjà, wọn kì í ṣe oníwàhálà. Àwọn tó bá rìn ní ìwà mímọ́ Ọlọ́run, wọn ń ṣe lára ọmọnìkejì. Irú àwọn yẹn ló lè lọ sí ìjọba Ọlọ́run. Ìwà mímọ́ Ọlọ́run tó já sí ọ̀nà ìgbàlà. Ìwọ arákùnrin, ìwọ arábìnrin, kì í ṣe ohun tí a lè gbàgbé, kì í ṣe ohun tí a lè fi kọ̀ sílẹ̀, nítorí pé ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run tó já sí ìgbàlà, òun láfi ṣèdájọ́ gbogbo ènìyàn tí ń bẹ nínú ayé. A ò lè fi ẹ̀sìn ṣèdájọ́ ẹnikẹ́ni. Ọ̀sán tó wà nínú ẹ̀sìn, a ò lè fi ẹ̀sìn ṣèdájọ́ ẹnikẹ́ni. Nǹkan ṣoṣo tá kan tí ẹ máa bèèrè lọ́wọ́ ènìyàn ni wípé kí ló dé tó o gba Jésù ní Olúwa àti Olùgbàlà? Ó jẹ́ dídán fún gbogbo ènìyàn. Bó jẹ́ Kristẹni, o gbọ́dọ̀ gba Jésù tìkútìyè, kó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Bí o bá jẹ́ Mùsùlùmí, o gbọ́dọ̀ gba Jésù tìkútìyè, kó gbà pé òun ni Olùgbàlà, kó gbà pé ọmọ Ọlọ́run òun náà tún ní Ọlọ́run. O gbọ́dọ̀ kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ kí inú ẹ̀ mọ́ sí ọmọnìkejì rẹ̀. Àwọn tó lè rìn lójú ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run nìyẹn. Àwọn tí wọ́n ń ṣe ìfẹ́ Ọlọ́run, tó ń pa òfin Ọlọ́run mọ́. Ìwọ ọmọ ènìyàn tó ń wò mí, kó má bàa ṣègbé, kó má bàa dára ẹlẹ́bi nígbà tó bá kú. O nídìí ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run tó já sí ọ̀nà ìgbàlà. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrírí l'Olúwa ti fún wọn mi nínú ayé àti ní ọ̀run. Kò sóhun tó lè sọ fún mi. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Jésù fún ara rẹ̀ wọ̀n mí. Ó máa ń bá mi sọ̀rọ̀. Ó tiẹ̀ sọ fún mi lọ́jọ́ kan. Ó ní gbogbo ènìyàn tí wọ́n kọ̀ sílẹ̀, tí wọ́n fàyè wọn fóun, ó ní ọjọ́ tó ń bá máa yọ ní àwọsánmọ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn sí ọkàn wọn lé. Ó lọ́jọ́ tó ń bá máa yọ ní àwọsánmọ̀. Ó lọ́jọ́ ẹni ọkàn wọn máa ṣí. Ó ní ṣùgbọ́n ẹ̀pà kò ní búrú mọ́ ní ọjọ́ náà mọ́. Láwọn èèyàn yóò sùn dẹ̀ndẹ̀ kún ní ọjọ́ náà. Wọ́n ó ké igbe kíkorò. Mo bẹ̀ ọ́, ìwọ ọmọ ènìyàn tó ń wò mí, rìn lójú ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run tó já sí ọ̀nà ìgbàlà. Òun náà ni ọ̀nà Jésù. O lè máa lọ ṣọ́ọ̀ṣì, kó má rìn lójú ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run. Bó bá jẹ́ Kristẹni tó ń wọ ìwọ̀kuwọ̀, tó ń múra bí aṣẹ́wó, tó ń bá wọn jalè, tó ń ṣe yahoo, tó ń parọ́, ó rìn lójú ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run. Ìwọ tó bá jẹ́ mímọ́ tó pa òfin Ọlọ́run mọ́, ìwọ ni ló rìn lójú ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run. Irú àwọn ìlànà wá níjọba ọ̀run. Mo bẹ̀ ọ́, rìn lójú ọ̀nà ìwà mímọ́ Ọlọ́run. Àlàáfíà fún yín. Jésù Kristi Olúwa wa. Àmín.